Ajataba Wagbade April 2nd 1960 Ajataba Wagbade Ajataba Wagbade April 2nd 1960 Baba Nikila ya the second kabiyesi adia pelu kabiyesi e ibani mo se ni jo ada de a ujalo ojo na e o bi ana ni jo ada de a ujalo ojo na e o bi ana ojo to ba mode pe lagba ete ti egbo eni baro ba fi iya ajo ni to atun jewe iya mi o je ro ba fi kabiyesi ade to no lamode pe lagba ete ti egbo eni baro ba fi iya ajo ni to atun jewe iya mi o je ro ba fi kabiyesi ade to no si ape fun wa ape fun wa kabiyesi ape fun wa eyin egbe oloye kepe foba kabiyesi ape fun wa ape fun wa kabiyesi ape fun wa eyin egbe oloye kepe foba itolu oni daru lori yin kabiyesi awu jale o itolu oni daru lori yin kabiyesi awu jalo tora boyun le won biti biti le o lasiko oba wa agbon towo omo na fi igbejo si sowo oni so toni se owo to sise lo soke erin na ba wale oba ni e ade tono oba ni e awu jale oba ni e ade tono dansa ki e awu jale oba ni e ade Igbadun odun kan ni o Awujale oba wa Igbadun odun kan ni o Awujale oba wa Oko lori abode mamade kabiyesi adetono to peri oba dansa ki oba to gbagba igba odun kan ni
Ibadun odun kan ni o awujale